Àkórí ọ̀rọ̀ wa tèní láti ààfin Ọ̀rọ̀dán. Ọ̀rẹ́, ọ̀rẹ́ mi ni, ènìyàn mi ni, a jọ ṣe kékeré ni, a sì jọ dàgbà ní pẹ̀lú. Ó mà àṣírí mi, mo mà àṣírí ẹ̀, a jọ ń jẹ ni, a jọ ń mu, bẹ́ẹ̀ la jọ ń sùn, a sì jọ ń jí. Aṣọ kan náà la jọ ń wọ̀, bàtà kan náà la jọ ń wọ̀. Ọ̀rẹ́ náà ló pọ́lé tó yìí, ọ̀rẹ́ tó dàbí oṣù tó jẹ́ pé wọ́n máa ń yípo ni. Ọ̀rẹ́ dání ká má fi ṣèbínú, ẹni abínibí dání. Ṣọ́rẹ́ náà ló wá kó gbogbo àṣírí ilé ayé rẹ lé lọ́wọ́. Níjọ́ tó bá wá dalẹ̀ rẹ̀ ńkọ́, níbo ló fẹ́ kọjú sí? Bó inú ní kó má lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n tí o bá lọ́rẹ̀ẹ́, bó o bá láṣìírí mẹ́rin nínú, ẹyọ kan bẹ̀ ni kò fi hàn ọ̀rẹ́ rẹ̀, nítorí wípé ọ̀rẹ́ a máa dání, ọ̀rẹ́ a máa pani. Èmi ò ní kó má finú ọ̀rẹ́ o, ṣùgbọ́n nítorí ijọ́ kan ọjà làkekèé ṣe gbóró tiẹ̀ sí bàdí. Ò bá jọ̀wọ́ kó má finú wénú, kó má padà jẹ́wọ́. Ọ̀rẹ́ burú, ọ̀rẹ́ ṣòro, ọ̀rẹ́ le, ọ̀rẹ́ lágbára. Lóòótọ́ ọ̀rẹ́ nú ọ̀rẹ́ wà, ọ̀rẹ́ mi nú ń bẹ, ṣùgbọ́n tọ́ba lómi ló máa ṣẹja jiná. Wàá máa pé irọ́ ni, kì í wá ṣẹjọ́ omi bí òun ṣẹjọ́ iná tí wọ́n kò mọ́ omi nídìí kó tó dé bó ṣẹja jiná. Àbọ̀rọ̀ tó fọ́mọlúàbí tó bá dénú àtòdìndì. Èmi Déwálé Adérójú ọmọ ńlá, àjàṣẹ́ ìdọ́mọ aládìkún, ọba ìlú Ọ̀rọ̀dán ló ń fi yé wa wípé ènìyàn le, ènìyàn le, ènìyàn le. Má ṣe finú ọ̀rẹ́.